yáàsà tuntun ti ṣẹlẹ̀ eléyìí ga jù ṣẹ́yìn náà ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́ àrà tuntun eléyìí tí Saheed Osupa tó tún ti dá láàrin àwọn onítíátà kíní kan ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ láàrin Saheed Osupa àti àwọn àgbà onítíátà Nollywood ilẹ̀ wa Nàìjíríà ẹ gbọ́ dáadáa nínú fọ́nrán yìí. n ò tí ì dàgbà má lábẹ́ o I am ready to fall in love again but he must accept my children and take care of them. Bukky Right n ló sọ bẹ́ẹ̀ gbangba ó lóun ò dàgbà kóun má lábẹ́ òun ó sì fall in love sí òun. yìí wá ọmọ Adémọ́lá wọn ló ti dé tààràtààrà láti Amẹ́ríkà bó ti wá dé oko eré ló tún gbà lọ kò tiẹ̀ lọlé rárá. ẹ wò ó mo kó kinní ọ̀hún wá lóní rẹpẹtẹ ni àwọn òròyìn tó dọ́ṣọ̀ tí màá dín sí yín létí tẹ́sí máa gbádùn ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ó yá ẹ fetí balẹ̀ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá fetí gbọ́rọ̀ yín ayọ̀ tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀lé darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ dákun ẹ má ṣe méní ṣe méjì ẹ máa bá mi kílíkì lórí subscribe button kẹ́ ẹ bá mi like kẹ́ ẹ sì bá mi share. ó ti ṣẹlẹ̀ olúwa mi ẹ̀rọ action yìí pọ̀ jù o ojú pọ́n koko má fọ́ ọba orin Òṣùpá ó tún ṣe léyìí ó ga jù. ẹ wo King Saheed Osupa akórèdé lórí pápá tó ń figagbága tó wàákò pẹ̀lú àwọn èèkàn gbogbo òǹṣeré Nollywood actor nílùú Nàìjíríà. ọba orin Òṣùpá ló wọlé gìjà sínú oko eré kan tí yóò milẹ̀ tí yóò sì máa gbọ́n gbogbo screen yín gbìgbìgbì láìpẹ́ wọ́n ń pè é eré ọ̀hún ní Jagunmólú. Òṣùpá pàdé àwọn àgbà nínú káṣeré sinimá tíátà nílẹ̀ wa Nàìjíríà ní gbogbo wọn bá tún kàn sáárá sí i. àwọn olólùfẹ́ ọba orin bá ní kì í ṣe nínú ká kọrin fújì nìkan ń l'Òṣùpá ti jọba orin àfàìmọ̀ kó má tún lọ gba ọba orin nínú káṣeré sinimá tíátà nílẹ̀ wa Nàìjíríà. ẹ wò ó lágbára. ń bẹ́ẹ̀ ti mọ̀ pé àwa kì í hèrà tí ò ná mọ́ nú ìmú wá fún yín tẹ́ fojú ara yín rí. ó yá ẹ̀jẹ̀ àjọgbádùn. bá tètè mọ̀ kórí ni n bá ti máa ṣàgùn. The king is a little girl. King of Bello. Bello rẹ mú wá kí. My friend. Wọ́n ti sọ bẹ́ẹ̀. My friend. Èmi ti mọ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi àjọ lọ sọ. Èmi ti mọ̀. Àti wà rẹ̀. Bóòni. Ọ̀rẹ́ mi ni mo náà. Ọmọ rẹ̀ ni. Bàbá o. Ever young. Ever young. Ṣé ever young ni? Lórí tẹ̀ ń flat time. Flat yìí mo sọ tọ ni ẹ di dàgbà ju planishment lọ. Alhamdulilayi Alhaji. gbádùn ẹ lọ́tún ló sì ní wá lẹ́yìn a máa lọ bẹ́ẹ̀ inshallah kò tó ti wọ. àṣà pàdé káàkiri. Bẹ́ẹ̀ni orin máa yìí voice of ilẹ̀ wisdom. Yorùbá ẹ bá gbìn iṣẹ́ rí nǹkan tí mo sọ ní ẹ mọ̀ bá ti pàdé ní location kan báyìí. Adé kí ló ń jẹ lẹ́wọ́ ló máa ń tẹ̀tẹ̀ tẹ̀. Ọba. Tuwali. Ọtí ni o. Tuwali. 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 Tẹ́lẹ̀. Abesi. So village is good. He's a character. Abesi. How about Badini? Johnson.
Basit. mo dàgbà mi ò ṣoge mọ́ ẹ wo owó ni ò sí lọ́wọ́ onítọ̀hún Olúwabùkọ́lá Ṣẹ̀kínà Àjọkẹ́ tó jẹ́ ìràwọ̀ àgbà òǹṣèrébìnrin Nollywood tó sì jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ ẹni 58 years ìyẹn márùndínlógójì. kò tán síbẹ̀ màmá yìí ló tún jẹ́ gbajúgbajà òǹṣòwò àti olóṣèlú tó ga yàtà tán pátápátá. ó ti fìgbà kan rí fẹ́ ọkọ púpọ̀ dáadáa tí wọ́n kọra wọn sílẹ̀ ó tún fìgbà kan fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ tẹ̀dó sí orílẹ̀-èdè Amẹ́ríkà. màmá ló ti wá kígbe síta wípé I can marry again, I'm ready to marry again so far tọmọ ọkùnrin náà tó bá ti lè gba àwọn ọmọ mi tí ó sì máa tọ́jú wọn dáadáa. kí ló ṣe mí èmi ò tún fọ́ọ̀lù o ń fọ́ọ̀lù fúnfẹ́. Bukky Wright ló ti ń pariwo bẹ́ẹ̀ ẹ̀ rí i pé ó lágbàá pọ̀ kéèyàn dàgbà kó tún máa jàlùbọ́sà. ókè náà mo ní mo kó kinní ọ̀hún wá lóní rẹpẹtẹ lénìí mú yìí wá ọ̀tẹ́ntìkì ọmọ Adémọ́lá ó ti dé látàmẹ́ríkà o níbi tó ti lọ yọjú síyàwó àtọmọ ẹ̀ tó ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún. bákan náà ló tún fẹsẹ̀ kan polówó ó tún fi ṣó sinimá rẹ̀ tí wọ́n ń pè ní orí rìbẹ́ẹ̀tì. àmọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí mú yìí wá ọmọ Adémọ́lá ó ti dé o látòrílẹ̀-èdè Canada. bó ti ń bọ̀ kò tiẹ̀ gbalé lọ tààràtààrà oko eré Jagunmólú ń ló gbà lọ nílùú Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn Ibrahim Chatta níbi tó ti lọ darapọ̀ mọ́ àwọn gbajúgbajà òǹṣèré tíátà Nollywood tí wọ́n ti ń po eré náà papọ̀ eléyìí tí ó jáde sórí Netflix láìpẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó. ẹ wo bí wọ́n ti wẹ́kọ̀mù Múyìwá Adémọ́lá bí wọ́n ti ń pọ́n lé bẹ́ẹ̀ ni wọ́n ń yẹ̀ sí lágbo eré. ọkọ mi ọtí burúkú ẹ wò yẹ fúlẹ̀. orí ni àlùkò ṣe kẹ̀kẹ́ ó dọ́lọ́dà òsùn orí ni lékelèké gbọ́wọ́ fújà gẹ́ngẹ́ orí ni gíga là á bọ́jọ́ gíga là á bọ́ṣù iwájú lọ́pàá ẹ̀bùn tí ń resí gíga là ó máa bá ẹ̀ orí tó dá ọ̀yà ó wọlé níra orí dá balùfọ̀n ó wọlé lẹ́rìn orí dá Ṣàngó ó wọlé ní Kòso ibi orí dá ní sílà á gbé ilẹ̀ yìí la wà tá a ti ń dọ́là ní tiwa gbogbo ayé ló mọ̀ pàgbé ló láró orí ni àlùkò ṣe kẹ̀kẹ́ ó dọ́lọ́dà òsùn orí ni lékelèké gbọ́wọ́ fújà gẹ́ngẹ́ orí ni gíga là á bọ́jọ́ gíga là á bọ́ṣù iwájú lọ́pàá ẹ̀bùn tí ń resí gíga là ó máa bá ẹ̀ mú ìwà ọmọ Adémọ́lá. orí olórí ìmọ̀lẹ̀ níwàrún orí tó dá ọ̀yà ó wọlé níra. ó yá ẹ má gbàgbé láti drop kọ́mẹ̀ntì yín kí lẹ rí sí action ọba orin Saheed Osupa nínú fíìmù tó ń bọ̀ lọ́nà tí wọ́n pè ní Jagunmólú yìí. ẹ máa bá mi drop kọ́mẹ̀ntì yín kẹ́ ẹ like kẹ́ ẹ share ẹ ṣé o bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa.